alájà Misturah ó kú ọdún o. Àṣàbí Olúrẹ̀mí ó kú àṣeyẹ. M.C Blessiner. Alájà Misturah lọ́dún ẹ̀ dúpẹ́ tá a wá bá dúpẹ́. ọ̀rẹ́ ní tó yẹgbẹ́ fàtí ọ̀sán ọbẹ̀ gidi ní ègbèje. orí ọjọ́ bí ọ̀wọ́ pọ̀ ẹni more sì ní ń dúpẹ́. Alájà Misturah Oluremi Asabi Owode ó more tó bá mi àláùrà ṣe fún lọ́ba gbápá ẹjọ́ gẹ́ngẹ́. ó ní kí n wá kájọ yin bàbá àgbà. èyí ògè ìjẹ̀bú fẹ̀ bọ́ ọ bá ń gbára yílẹ̀ látòní dọ̀la. ọ̀rọ̀ rẹ̀ tọpẹ́ ó ṣe déédéé ọpẹ́ níwájú wáìdù lókè. Asabi olórí Alhaji Abdulgani Yínká Owode bàbá wa kírògùn ìjẹ̀bú fẹ̀ mọ́ dágọ̀jọgọ̀jọ. tiwa tẹwa ládẹ́dà kúkú fi dá Asabi Owode sílé ayé. bó ṣe ń kọ́ ọmọdé mọ́ra bẹ́ẹ̀ ní sì tún ń bẹ̀rù àgbà. òkè àgbà lógun yìí Olódùmarè ò sì ní jẹ́ ọjà bọ́ sàmí kó o gbé tó àdúrà mi. ìyá Muhammed Hussein Ọlásùbòmí màmá Husseina Simisola máa wọlé mọ́ràbá olóríire. mọ̀dà Dr. Aishat Adérìnsọ́lá Ukraine òní daláàbọ̀ ara. àwọn èso orí òní yàn kú lágbára lọ́wọ́ Olúwa ọba. alájà tó rẹ mẹ́kà tọ́bọ̀ ọ̀gàrà mákọ̀jábọ̀ sọ̀kò pé alájà ní gbogbo ayé wa ń pariwo. ọláàrẹ òní relẹ̀ láéláé abiyamọ re. gbogbo ẹbí ló kí ọ tó fi dórí àwọn ọ̀rẹ́ rẹ. látòrí alájà Barakat Fúnmilọ́lá Ẹjọ̀málé, alájà Monsurat Omíbùnmi Oyèkúnlé l'Amẹ́ríkà, alájà Bọ́lá Lawal ní UK, alájà Kudirat Adunni Stainless ní UK, Dọ̀tun Fágbọ́lá Abímbọ́lá Àjọkẹ́ Sódìímù, ìyálájé Philadelphia. gbogbo wọn pátá ló kí ọ láìsẹ́kẹ́ nìkan. wọ́n pé o ò níyàn kú o sì ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Alájà Olúrẹ̀mí aláṣẹ HSA Foods. ayé ń gbádùn ẹ Èdùmàrè á jẹ́ kó gbádùn ayé. wọ́n á mọ̀ gbọ́ bí wọ́n ti kìran bàbá tó bí ọlọ́mọ gan. Ìjẹ̀bú odoogbolu ní ìṣẹ̀lẹ̀ yín. èèyàn tí ó rebi ọmọ ṣàfira. ìwọ lọmọ òkè mẹ́ta ń kọ̀sà. òkè rímì, òkè lísà, òkè ọ̀gbẹ́ni. ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. ọmọ alágẹmọ òfin wọ̀yọ̀wọ̀yọ̀. ọmọ náwó ọlá dànsáàkì o. ọmọ ọba ń ta ń Jẹ̀bú Òde. ọmọ ọba ń rìn ilẹ̀ mì tìtìtì. Ìjẹ̀bú odoogbolu. ọmọ alágẹmọ abìbí jó wọ̀yọ̀wọ̀yọ̀. ọmọ akéńgbó nìyí kẹrù ọbàrà àgbo. ọmọ akélọ́dàn kẹrù ó bèrò ọ̀dàn. ẹ̀yin náà ni ẹ̀yin ni ẹ̀yin lásàlẹ̀ jẹjẹjẹ. bí ẹni tí ọ̀láyà ń lé bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé bàbá yín jaburata. Ìjẹ̀bú ògbólú ọmọ èrè niwà. adùn mádé nìyí adùn mọ́sùn pẹ̀lú ẹ̀jẹ̀. ẹ̀yin lọ́mọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ̀. láàrin ọ̀sà ìmọ̀ kájòyì tó bá wọ gbòòrò àdẹni ẹbọ nílé bàbá tó bí ọlọ́mọ ni. ẹ̀yin lọ́mọ afínjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápe nà. dúdú lẹ́yìn ọmọ bẹ́ẹ̀ ṣe pupa tọmọ bẹ́ẹ̀ ṣe ò sí ilé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ èrè niwà. wo Alájà Misturah Olúrẹ̀mí Ọmọ́túndé Owódé èyí òkè Ìjẹ̀bú fẹ́ o. bó o ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ. torí ẹni tọ́lọ́run ọba mi bá ń fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́. ayé á máa fẹ́ tiẹ̀ ní lọ́jọ́ gbogbo. o ti sọdún èyí náà àṣèyí ṣàmọ́dún orí ajẹ́ kó o ṣe tẹ̀mí.